àwọn ọmọ yìí ṣebí torí kí ọmọ lè gbọ̀n ya inú lára òbí ni òbí ṣe ń jẹ̀yà. ṣé nǹkan tí yà ń ṣe dáa ṣé your mommy calls me, I don't want to touch her. ìyá yín kọ́ ló mú mi bínú. So tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ làwọn ọmọ yẹn náà bá dàgbà. ìyàwó máa wọ wọn pé káre àwọn lè máa sí ń bẹ̀ tó jẹ́ pé irú ìyàwó wọn àwọn ọmọ yẹn máa fẹ́ tí wọ́n ti bá wọn. mi ò gbọ́. tí ìyàwó àwọn ọmọ yẹn ti bá wọn. mọ́ náà máa ṣe wọn náà. wọ́n máa bá wọn yàwó ọmọ ní pé gbá ìpele yẹ kó ta ṣọjá. Man, you know I listen to a radio program tó ti interview kan lára àwọn ọmọ yẹn. Pàápàá jù lélẹ̀ tó witness. ìyẹn ló dùn mí jù. incidents yẹn ó ń defend bàbá ẹ̀. lé mọ́mí ló kọ́ ọ̀sẹ̀. tó 56 years. ṣọ́káyàn ọmọ lórí ni. wọ́n tún wá ń sọ again pé this woman she's a breadwinner. ṣé tí wọ́n mọ̀ nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ then ọlọ́run dáríjì this agbára tí ó wà fáwọn ọkùnrin ọ̀rọ̀ pé à ń fi gbága pẹ̀lú ẹ̀yàn ọkùnrin kọ́ ọ̀ a sọ pé gbogbo obìnrin náà ló máa ń ra ètò àwọn mọ̀jẹ̀ sọ tí mo fẹ́ lò fún wọn. mọ̀ lò. àwọn amúnibúni ẹran bí yẹ kọ́ máa nà wọ́n kán release wọn fún wa ká bá wọn wí. ká bá wọn sọ̀rọ̀ ẹ fún wa. ẹ má nà wọ́n mọ́ ẹ kàn fẹjọ́ wọn sùn wá ni kí dáa bá wọn wí. tí ọkùnrin because mo rò pé kí ni gravity ẹ̀ṣẹ̀ tí obìnrin lè ṣẹ̀ tí ẹni tó pè ní ìyàwó ẹ tó ń gun orí àyà ẹ tó bímọ fún ẹ tó lè ṣẹ̀ tí wàá wá yọ pankẹ́rẹ́ tàbí ẹ̀ṣẹ̀ tàbí kò wá máa ń yàn ṣé èèyàn gbọ́nà ìgbọ́lọ̀ náà mọ́mọ́ láyé ìsìn tọwọ́ gan ò ní fìyàn dẹ́mu wá rò wípé tó bá tiẹ̀ jẹ́ pé ó wá káyàn mọ́ lórí ká sọ pé olórí ẹ̀ṣẹ̀ nìyẹn bóyá ó káwọn èèyàn mọ́ lórí ṣé nínà ló kù then tí obìnrin bá káyàn mọ́ tàbí tó tiẹ̀ rí pọ́kò òun gan bímọ síta ṣá. a lọ nà wọn kọ. kò jẹ́ mi nì. bọ́lá ń ṣe dá àwọn obìnrin bó ṣe bí àṣà tiwa ìdálù ń ṣèlú. ó ṣe jẹ́ pé tí ò dá la hold to patriarchal society not why matriarchal hold society. máa ṣàyè tí kò ṣe yẹn. tí kò ṣe ń bọ ọkọ lórí àyà tó fi lu pa tó fi lu odidi braimu iná kò ní dáa kó dálé mọṣú àrólé ìdílé kan ògbó ìdílé kan ó dẹ̀ lu pa. ó ti tọmọ tán. ó ti bá a tọmọ tán ó ti kọ́lé. wọ́n tún wá lọ ṣe lọ ó mọ̀ pé bóyá yóò mọ fòfin dé bóyá rùn bàbá bóyá àwọn akẹgbẹ́ rẹ̀ ni yóò mọ bóyá rùn bàbá and it's all good no àwọn obìnrin lọ́yà yẹn le o. jeez. especially commanding justice. kàtí ẹ̀ tó dé justice if you marry a lawyer tí o sì yàn kankan tó ń bọ̀ ó fi òfin wọn mọ fi. kò sí nǹkan tó mọ̀ tán àwọn náà mọ̀ yẹn kan tó jẹ́ wípé wọ́n mọ̀ bọ́n ṣe mọ́ díò pẹ̀lú obìnrin ẹni à ó wá lọ fẹ́ lọ́yà. ó ṣe wọ́n rò ní. ìgbà tó dé bí ìgbà tí èwo la máa ń lọ ta ti máa ń lọ ń declare property wọn yẹn náà. rule of the conduct. rule of the access. no wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé what are the properties when the love was ó totalize àwọn méjèèjì no now ọmọlọ́mọ tó lọ school torí ẹ̀ pé dáadáa wá béèrè lọ́wọ́ inú ẹ̀ wá ń dùn pé I have this. ó fi proud kó fi mọ̀ pé yes mo ti arrive. ọmọ ọlọ́mọ ṣe ń kọ́lẹ̀ list ẹ̀. akọ̀wé ń kọ́lẹ̀. ìgbà tó fẹnu ẹ̀ sọ òun náà list ẹ̀ ó wá ní kókó fẹ̀ kan ó wá list gbogbo ẹ̀ ó ní kókó document ẹ̀ wá as a lawyer n kò ń fẹ́ educate ẹ̀ ní kankan ó kó wá she made photocopies. So God so good at that moment táwọn méjèèjì jọ fẹ́ ra ó wá bẹ̀rẹ̀ sí ní burújí ẹ̀ jí gidi gan kí lorúkẹ ilẹ̀ rẹ̀ àwọn fámìlì wọn ń gbà yẹn gbà tán talẹ̀ yẹn tán tà á kí wọ́n ń ṣọmọ bíbá yìí so owó yẹn ó nínú kó jẹ́ kán tà á kó dẹ̀ kó yẹn wọ́n á fi ra property ibi tó lórúkọ kan náà fi ra properties tí tó pọ̀ so gbogbo àwọn nǹkan tí gbà táwọn méjèèjì jọ marry yẹn wọ́n ti wà ní marriage gbogbo nǹkan tó wá achieve tọkọ achieve tí wọ́n jọ rà nígbà yẹn one list ẹ̀ gbogbo eléyìí tó sanwó pé òun ti arrive tó fi ń bùgà ńgbà yẹn kò tó nǹkan tí tó wá rí nígbà tán jọ bẹ̀rẹ̀ marriage yìí ìgbà tí marriage dára wọ́n ṣe máa ń tọ́ tán máa ń yọ ẹ̀sẹ̀. náà rò pé bẹ́ẹ̀ làwọn ṣe fẹ́ ṣe. èèyàn ò ṣe bẹ́ẹ̀ ní kò ṣe méjì. wàá kẹ́kọ̀ọ́. òun ló kọ́ 5 in divorce ìyẹn ọmọbìnrin yẹn ọmọ tó mọ lọ́ọ̀
lẹ́yìn ìgbà yẹn ló wá ṣe wá sọ fún wọn pé anyway àwọn ti part ways thank God wọn náà dẹ̀ ti ṣetán àti jẹ́ ká part ways àwọn properties yẹn. tá a nírè. nígbà tí mo join yẹn ilé ẹjọ́ sì ṣe kíni. wọ́n á pín méjì dọ́gbandọ́gba. meanwhile time tó bẹ̀rẹ̀ sí ní fáwọn yẹn àwọn ìyàwó mẹ́ta tí wọ́n kọ́ fẹ́ wọ́n ti kàn má disturb wọn àti ìyàwó wọn ṣe má rí ni no wọ́n lé wọn wọ́n fún wọn láwọn nǹkan wọ́n fún wọn láwọn nǹkan kan fi máa tọ́ àwọn ọmọ. àwọn ọkọ wọ́n fi ga inú sí. kíní kan ó dójú tì ọ́ ó sọ ẹ́ sí kólóbó ìṣọ̀lá ògùnṣọlá kọ́ ló kọ́ lórí nǹkan. àpàdà sí ọlọ́wọ́n ìjàrógun àpàdà sí bú lọ́jọ́ alẹ́. sọ pé nǹkan tí arábìnrin yìí ṣe fọ́pọ̀ ẹ̀ ó right bọ̀ nǹkan tá à ń sọ ni pé kíkan ní nǹkan náà tí ò bá ṣẹlẹ̀ tó fi wá di pé ọkọ àtìyàwó wọn á máa nọra wọn wọn á máa yọ ẹ̀ṣẹ́ síra wọn wọn á máa yọ belt síra wọn níbi tó ọmọ ti wà láàrin kódà kó má sọmọ ta ló sọ fún ọmọ ní yastik ìgbéyàwó. I've seen somebody that said marry nítorí ọmọ náà. Exactly. ta ló tún wá bí ǹjẹ́ wọ́n sínú ìkánsẹ̀lọ̀ tó ń sọ wípé ta ló sọ fún wípé torí ọmọ náà ṣe marry tó bá decide àti má lọ mọ́ but just to cohabit peacefully kàn gbé ìgbé àlàáfíà pẹ̀lú lọ́kọláya tí marriage bá ti sú wa ta dẹ̀ ti rí àwọn indices instead of forcing ourselves. Even sometimes pseudo separation we can still come back together. ó lè jẹ́ torí ìfarakínra yẹn ń gbà mí sí finish. ó ti sú wa ẹsẹ̀ finish. tó bá ti ṣẹlẹ̀ but tá a bá ṣe gà fúnra a lè mí ìsara wa. àti rí ọ̀tún dẹ́n pé ilé ẹjọ́ gan ló ní kàn ṣe gàyà fúnra wọn wọ́n ṣe pseudo separation fún wọn nígbà wọn padà wá ìyàwó gbé bébì lọ́wọ́ ni adájọ́ bá ní àwọn ọlọ́run ti ṣe nǹkan báyìí pé ọmọ bá ní rárá irọ́ a sì máa túká èmi ni mo lẹ́sẹ̀ kí ni èmi ni àmọ́ tó jẹ́ pé time tó bá ní kàn ṣe gàyà ọkọ ńgbà tí ó bá ti miss ìyàwó àwọn mo fẹ́ wá wà àwọn ọmọ mi mo fẹ́ wá wà àwọn ọmọ mi. ó bá wà àwọn eré àṣẹ one ride ká lọ sí lágbára láti lọ gbókùn lówó ọjà tó bá padà dé bó ṣe lọ ń tẹ̀síwájú. Imagine lovely meals you can cook with these ingredients. You spend heavily, but no guarantee of a tasty meal. Not making a right choice of seasoning cube can ruin your meal, money, and confidence. For a tasty meal, do not compromise. Choose Gold. Use Terra Gold for the rich, consistent taste your loved ones crave for. Good for soups, stews, and jollof. Terra Gold. 1 cube, endless possibilities. ẹ ṣe ń gan ni pé ẹ ṣì wà níkàlẹ̀ pẹ̀lú wa ẹ kí a máa kí gbogbo àwọn èèyàn wa tó wà lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń wò wá wípé ẹ ṣe gan ni bákan náà ni àǹfààní wà fún ẹ̀yin ará ilé láti lọ darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá miss bó ṣe ń lọ as we are doing it now ẹ lè lọ wò padà lórí Facebook àti àwọn ẹ̀rọ ayélujára wa yòókù ẹ ṣeun. Like I said pé tí marriage bá ti sú tó bá yá á ṣe nǹkan táwọn wọ títí bá. tá bá rí èèyàn tí inú ta hate bóyá ó ṣẹ̀ wá the more tá bá ṣe ń rí inú a máa bí wa ni inú máa bí sí kódà kó ṣe nǹkan tó dáa kó jẹ́ nǹkan tó dáa yẹn àní rere nù nǹkan tó dáa yẹn káyé máa sọ fún wa pé dáadáa ni kìíní olójú wa lọ́kàn wa kò ní jẹ́ dáadáa bẹ́ẹ̀ gẹ́lẹ́ òní hatred nìyẹn máa ń ti ń rí. káwa má tó sọ lọ́kọláya kọjá ríra wọn so tí irú àwọn yẹn bá wá ní orí ọ̀fẹ́ àti nọra wọn with bitterness náà kò ní kọ́ kókó tó bá máa fún ní ìfọ́tí gan ìfọ́tí kí etí yẹn kó yà dànù ìfọ́tí bíi kójú kan ó fọ́ dànù. ṣebí torí olójú méjì ló ṣe ń ṣakọ. èèyàn kan sọ lọ́jọ́ kan pé tọkàn bá máa ná ọ̀hún pretty woman face ni o. ṣojú ojú ẹ̀ tán rí tí ṣe olójú ẹ̀ yìí. a ní máa make sure pé mo bàbí tiẹ̀ jẹ́ mo disfigure ẹ̀ bitterness nìyẹn. so tó bá ti di wípé level yẹn ó ti ń dé level yẹn tó bá lórí ọ̀fẹ́ àti nara wọn tó bá jóbìnrin náà ni ibi tá a ti dùn ọkùnrin yẹn jù ó lè mú kìíní ẹ̀. ṣé kìíní. síkún á fún un dán ìgbà tó fẹ́ níbi okùn ẹ̀mí sì ni níbi okùn ẹ̀mí sì ni kìíní ta wí wà. tí o ti obìnrin kan tán ní owó orí fóònù ọkọ ẹ̀ yẹn dẹ̀ ń sùn. ó gẹ̀rí pé ó dẹ̀ rí i pé obìnrin mi sọ̀rọ̀ ó dẹ̀ lọ mú ọ̀dọ̀ láì ṣe carrot láì ṣe kùkúmbà. bitterness
so ìyàwó àtọkọ tán bá ti ń nọra wọn ìwọ obìnrin tó ń nà tó ti ń forí tì tó ń forí tì tó bá rẹ̀ wípé wọn ní ní ẹ̀ pa. ṣebí ara bí ṣe mọ̀ pé ó tún àmọ́ nǹkan tó máa jẹ́ káwọn obìnrin máa forí tì á ní torí ọmọ ní ìyá ọmọ mò ń jẹ kí ìyá mọ́jọ ọmọ ṣebí obìnrin lọ́ọ̀yà tí ọkọ ẹ̀ lù pa yìí ọmọ ẹ̀ ló ń lọ sọ̀rọ̀ lórí rédíò pé ìyá òun ló kọ̀sẹ̀ fine sọ pé ìyá lè má kọ̀sẹ̀ because gùrà máa ń dára àwọn obìnrin náà tọ́rọ̀ bá délẹ̀ jẹ́ ká sọ tá a bá ti rí pé bóyá Ọlọ́run gborí wa sókè ju àwọn ọkọ wa lọ lóòótọ́ kò sí ọkùnrin náà kódà kó jẹ́ ọmọ kékeré ọkùnrin wọ́n sì fẹ́ ṣèṣe ọkùnrin ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wọn kó má máa ró ọwọ́ yọ kó má máa rówó fi sílẹ̀ ṣe ojúṣe wọn fẹ́ni tó bá mojúṣe ẹ̀ nínú ilé. àwọn tó bá ń dọ́jú pé sórí ìkanra máa ń wà lára àwọn obìnrin náà gbà míì pé èmi náà mò ń gbé èmi náà mò ń rú ò tiẹ̀ mọ́ fún mi ó máa ń jẹ́ kí a ṣe àwọn ìgbésẹ̀ ká gbé àwọn ìgbésẹ̀ kan tí ò yẹ ká gbé tó máa ń bọ́ sápò bínú àwọn ọkùnrin bọ́ ṣé wá rí bí ọkùnrin tí ó bá ní number 6 tó ń pẹ́ ṣámṣám tá a bá rí i pé obìnrin yìí ti fẹ́ máa fi gùràwọ́ fún wa tí ẹ̀mí wa ò dẹ̀ gbé tó ń kanra that is it. It is not because possible kò sí lóbìnrin okay I was telling someone ní ọjọ́ kan bóyá ẹ̀yin náà observe ẹ̀ rí ibi tí màá dẹ̀ fẹ́ kí ẹ̀yin bá lè wa kẹ́ máa gbé ọ̀rọ̀ wá sí ọ̀rọ̀ àwọn obìnrin kẹ́ máa gbọ́rọ̀ wá sí ni kí ni nǹkan tó ṣẹlẹ̀ ṣé ti mọ̀ wípé tí ọkùnrin tó bá ra mọ́tò fún ìyàwó ẹ̀ tí ọkọ náà ní mọ́tò ẹ̀ tí event wa pa wọ́n pọ̀ tán decide pé okay ẹ jẹ́ ká gbé mọ́tò kan jẹ́ ká gbé mọ́tò tiẹ̀ kọ́kọ́ ní kí wọ́n gbé mọ́tò ìyàwó kán fi mọ́tò ọkọ sílẹ̀ nínú ilé of course tí couple bá ń jáde fún outing ọkùnrin náà ló ṣe máa ń drive of which me I prefer láti drive ju kọ́kọ́ mi drive lọ tí wọ́n bá ń lọ ẹ má gbàgbé pé mo sọ pé ọkọ yẹn ló ra mọ́tò yẹn o wọ́n dẹ̀ ń jọ ń lọ tí ọkọ yẹn bá ṣèṣì já sínú gálọ̀ ìyàwó yẹn àṣẹ ìwà ríran ni ẹ ṣe bẹ́ẹ̀ rí pé kò tún wà ń bẹ́ẹ̀ tí mọ́tò yẹn bá dẹ̀ bàjẹ́ nísìn tí mọ́tò yẹn bá bàjẹ́ ọkọ yẹn ló máa tún ṣe o ẹ má gbàgbé pọ́kọ yẹn ló ra mọ́tò yẹn o tó kàn forúkọ ẹ̀ sọrí ìyàwó ni pé mọ́tò tiẹ̀ rèé o ẹ gbọ́ gbólóhùn tí àwọn yẹn á fi bá sọ̀rọ̀. That's a woman for you. That is we for you. So tó bá wá jẹ́ pé àwa náà lára mọ́tò ẹ bọ́ àwa náà kọ́ o ṣé mo wá wò ó ṣé tó bá wá jẹ́ pé àwa náà lára mọ́tò tá bá wá sọrú gbólóhùn yẹn pé ṣé wàá fẹ́ bá mọ́tò yẹn jẹ́ láìṣe pẹ̀lẹ́ ṣingọ́ mojú ẹ wá sọ wípé à ń ṣègbéraga ìgbéraga kọ́ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wa ni. I think àwọn méjèèjì in marriage counseling wọ́n máa ń wo temperament maturity if you go for counseling if you sit with your parents ibi tí àwa òbí àti tó yẹ ká ti bára wa ká bá àwọn ọmọ sọ̀rọ̀ you call them ṣé wọn pa àjọ sọ́nsìn pé àwa obìnrin ìwà wa lélẹ́yìn what do you tell your children nígbà tó bá láwọn múra ìgbéyàwó even before ìgbéyàwó òye ayé wo lẹ fi ń yí àwọn ọmọ yìí ẹlòmíà lóhùn ògbọ́rí kí màmá òun ṣe kíní kan no my mother is not like that. ara tó bá ti rí tá à ń ṣe àti tá a ṣe tí ò dá tó yẹ ká correct wọn pé ní tí mo ṣe yìí kò dá. we own up pé àwa obìnrin bá a ṣe rí nìyẹn tó bá jẹ́ wípé ọmọkùnrin tí kò gbọ́rú ẹ̀ rí tá máa wò ká ní àwọn onígbèraga bó ń kanra mọ́tò tí mo rà fún ẹ do you know ó máa close the doors of so many things látọ̀dọ̀ ẹ̀ sí obìnrin bẹ́ẹ̀ bá ń sọ́nsìn pé báwo obìnrin ṣe rí nìyẹn. bá ṣe rí ni o. so how many parents ló ń fi òye ayé yìí yí àwọn ọmọ yẹn how many bàbá lẹ pé àwọn ọmọ yín lọ́kùnrin tẹ́ ẹ̀ ń sọ fún wọn pé wow bóbìnrin ṣe ń hùwà lélẹ́yìí bóbìnrin ṣe ń hùwà lélẹ́yìí o ìwọ ọkùnrin náà tóbìnrin bá ti ṣe báyìí báyìí ló ṣe yẹ kó ṣe báyìí ló ṣe yẹ kó ṣe lọmọkọ wálé lọmúyàwó wálé nǹkan tá à ń béèrè lọ́wọ́ wọn nìyẹn wọn à mature wọn ló yẹ ayé ìgbéyàwó tiwa gan ò ṣeé ṣe example kó sì lọ mú ìyàwó wá so that àwa máa ẹrọ náà ni. You can't give what you don't have. O don gbọ́dọ̀ rù ni. Tabatẹ wa mọ̀ wípé okay we don't have a perfect marriage a good home. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn go for counseling. Ẹ jẹ́ ká ṣẹ́rí owó tá a máa ná láti gba ìmọ̀ràn tí a jẹ́ kí bóyá lẹ mọ̀ wípé iye ayé ọdún ìgbà tá à ń gbé nínú ìgbéyàwó ó ju iye ọdún tá a ti lò nílé àwọn òbí wa lọ. Mélòó ni. Tàbá wa mọ̀ bẹ́ẹ̀
kò sí iye tó lè pọ̀ jù kò sí iye tó lè pọ̀ jù lówó láti ná lórí tó fún wa ní ìmọ̀ lórí bá ṣe pẹ́pẹ́pẹ́ nínú ibi tá a fẹ́ ti lo gbogbo ìgbésí ayé wa. And thank God presently our society nǹkan kan tó ti ń ṣẹlẹ̀ náà tó yẹ pé if you truly love yourself and you really want your home. ó ṣe pàtàkì home yẹn ṣe pàtàkì. This home kò gbọdọ̀ túká. Méjèèjì ti jọ pinnu ẹ̀dẹ̀ ní ìpinnu ọkàn pé yes this home must stand you must work it out ó gbọ́dọ̀ ṣiṣẹ́. bẹ́ẹ̀ni tẹ́sí tango. tẹ́ bá ti kẹ́ wípé nǹkan kan ti ń ṣẹlẹ̀ pé no nǹkan kan ti fẹ́ máa shake foundation marriage yín go for counseling. Immediately ẹ̀yin méjèèjì ẹjọ́ pé ra yín jókòó be sincere with yourselves. Ìgbà mi wà tẹ́lẹ̀ pé àlàfẹ́ ṣàṣẹ ó lè beyond us. ó wá mọ reason tó ṣe máa ń wà beyond us ni pé time tí a bá níkùn sínú tá à ń jà yẹn la máa ń advice ó bẹ́tà kí ká lọ sọ́dọ̀ counselor kí wọ́n kàn cancel wa o no ìgbà yẹn kọ́ kò ní wọ̀ wá létí etí ìtara etí ìbínú la fi gbọ́ ń gbà yẹn. ìgbà tí counselor àti ẹ̀mọ́ the right time to talk to them. For us ṣé wọ́n pé àwa gangan la gbọ́dọ̀ kọ́kọ́ decide lára wa pé ọ̀rọ̀ wa ti tó kí lọ ṣe kí lorúkẹ kó tó lè decide gan not at the moment tó ń fi bínú. nígbà tí ó bá rẹ̀ lára wọn tí ìbínú bá rọ̀ lára èèyàn kan tí ẹnì kejì tó dẹ̀ mọ importance home tó fẹ́ kí home yẹn kó dúró ìyẹn ní á wá ọgbọgbọ́n àti àkókò tí a kì í bọ the other party lára pé ìyàwó mi àbí ọkọ mi ṣe é rò pé kínní yìí ọ̀rọ̀ pásítọ̀ kọ́ o ọ̀rọ̀ lóòótọ́ àdúrà ń ṣe gbogbo nǹkan o àmọ́ nǹkan tí èèyàn á ṣe ọlọ́run ò ní ṣe nǹkan tí ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látọ̀run láti wá bá wa yanjú ìgbéyàwó wa láti wá bá wa pẹ̀tù sáwọ̀ ta ní àwọn kan wà tán jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó yẹ pé iṣẹ́ tán yàn láàyò nìyẹn nígbà torí bá ń fọ́ wa ní tá a wá ń sọ pé à ń fàdúrà gbé fine àdúrà that be for ogun ara ríro let them examine you and give you proper medication. And sometimes nǹkan tí àwa obìnrin ò tún mọ̀ àwọn ọkùnrin máa ń jìn sínú in some areas. Gogongo ibẹ̀ náà máa ń kó sí and that moment that you are talking your gogongo ọjọ́ kan wà tí gogongo a máa ro ọkùnrin tí gogongo bá ti ro wọn ìgbà yẹn làwọn máa read the other side of them. Wọ́n ti wà bottled up. So when you go for counseling, wọ́n á pè yín pọ̀. If you are sincere, méjèèjì lẹ́jọ́ máa ní ìfọwọ́sowọ́pọ̀ yẹn. Yes. Oníkálukú á lè sọ nǹkan tó bá ń dùn lọ́kàn. The reason why I said you should seek for counselor or counseling, go for counseling. Àwa méjèèjì ń gbà mí a lè má wà sincere because we don't want to hurt ourselves. Mi mọ nǹkan tí màá tún sọ tá tún mú bí mi wá. Mi mọ nǹkan tá tún sọ tá tún ní kí n mórí wá kí n tún fọrùn sílẹ̀. But if you invited a third party tó ní good home a third party tó jẹ́ wípé ṣé pé àgbà kí wà lọ́jà kórè ọmọ tuntun wọ ẹ̀yìn àgbà rere. Yes. A third party tó ní good home. Bẹ́ẹ̀ ni àwọn tá à ń lọ sábà tẹ sọ pé kí lorúkẹ bàbá ọkọ bàbá kìíní kan báwo ni ilé wọn ṣe rí. You can't give what you don't have. Go for counseling. Ibi tó ti sọ̀rọ̀ tó parọ́ third party tó ní good home tó sọ yẹn mo mọ àwọn couple kan tó bá rí wọn church à ń kó náà jọ máa wọ̀ wọ́n jọ ń wúrọ̀ wọ àwọn káàkiri ni àwọn tí mo súnmọ́ dáadáa ni o wọ́n jà kù kò wá sí ẹjọ́ àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn ilé wọn náà wọ́n ti wá parí ẹ̀ to the level pé àwọn ọmọ wọn ní àwọn máa sọ fáwọn kọ́pù tó máa wá kọ́ ẹjọ́ bá wọn pé àwọn tẹ̀ ń kẹ́jọ́ báyìí gan tìmùtìmù kẹ́gbìn dànù ni wọ́n àwọn gan ò fẹ́ràn ara wọn. Instead of seeking for help àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n lè jókòó tí wọ́n bá yín sọ tí wọ́n ní fi gbígbà kan bọ̀kan nínú ntọ́ kọ́ wọn ni wọ́n dẹ̀ mọ̀ bọ́n ṣe ń ṣe wọ́n dẹ̀ ń rí lẹ́yìn tó ẹjọ́ ń tọrọ Ọlọ́run seek for help. Ikú pàápàá yìí ó ti tó gẹ́ o. Bọ̀dá kìíní kan ni bàbá ọkọ mi ẹ̀gbọ́n ọkọ mi àǹtí ọkọ mi. Sentiment máa wọ̀ ó tiẹ̀ láwọn ó lè jáwọn gangan náà ń fún ẹ lẹ̀. Àbí kí the other party feel pé torí pé ó jẹ́ family ẹ̀ ló ṣe ń sọ tó ń sọ of which tó bá jẹ́ pé neutral person third party yẹn jẹ́ neutral person ẹ̀yin méjèèjì àmọ́ wípé ní Yorùbá bias kò tọrọ ló ń bá yín sọ. Most side ọkùnrin àwọn kan wà tó jẹ́ wípé títọ́ ọmọ wọn dé sí obìnrin as a third party. Aláṣejù. No be third party ni my family is my family. Ṣé extended family wà níyàwó ilé yìí tó bí ọmọ yín. Àwọn ò ṣetán láti wọn accept ìyàwó sínú family and ó better kóbìnrin dẹ̀ ti yára in sense so that you will not misbehave or lose guard. Kò mọ̀ pé you are on your own. Because ìyẹn náà ń gbà míì ó máa tún ṣokùnfà nǹkan míì
obìnrin because ó ti relax ó ti túraká ó ti Your this is my own o. home this is my family bó ṣe ń ṣe ń lé yín ó tún wá máa ṣe níbẹ̀ if you now do how you do in your papa's house má ó lè gbé yẹn cause wá o. wàhálà o Ọlọ́run. Aha. So ó lè jẹ́ nǹkan tó tún máa fa wàhálà ń gbà mí nìyẹn so òótọ́ ẹ jẹ́ ká jọ embrace ara wa as family let's go back to where we're coming from seek for help àwa méjèèjì a lè má rí yanjú a lè má rí parí go for counseling ó lè jẹ́ church ó lè jẹ́ mọ́ṣáláṣí ó lè jẹ́ a neutral person as in àwọn tó jẹ́ wípé they are marriage counselor marriage coach Exactly. àwọn ní ká lọ fún. then ṣo mọ̀ wípé Tèmítọ́pẹ́ à ń sọ̀rọ̀ nípa tí ò bá ṣọwọ́ ayé o ayé Ọlọ́run má jẹ́ ayé mu wa ayé wa o Ọlọ́run jẹ́ ayé mọ́. àmín Ọlọ́run jẹ́ káyéyé sí ìgbéyàwó wa ká mọ̀ yọwọ́ ayé náà kúrò ń bẹ́ẹ̀ sọrí tí ò bá ti kí ń ṣọwọ́ ayé ibo láti pàdé ẹni tá a fi ṣọkọ ibo láti pàdé ẹni tá a fi ṣaya wo ayé àtijọ́ táwọn alárinà wà. Yeah, you know we are going back ṣé kò ń to that ṣorí social media again. láti meet ara wa ń sìn then ṣáà ṣe the necessary things láti ṣe investigation. kò sí background check kankan mọ́ nígbà tá a ti lọ alárinà a pàdé ara wa náà ni even kájọ ọmọ church kan náà. ọmọ ìjọ mi ni ọmọ ìjọ mi ni ọmọ ìjọ tó mọ nǹkan kan nípa ẹ̀ ju pé kàn jọ ń lọ church lọ so tí àmì ìgbà tó bá déwájú tó ń dẹjọ́ tó ń dẹ́yìn tó ń daṣọ. ìdí rẹ̀ tó lóòótọ́ sọ wípé ẹ jẹ́ ká wo ìbánidọ́rẹ̀ẹ́ lórí ìkànnì ayélujára that's eléyìí the tó thing gba now nta ayé tó ń kan ṣe ń sìn. sìn ní ẹ̀. jẹ́ káwa náà wá pe Díẹ̀. olùbádáni nímọ̀ràn kó wá bá wa yanjú ẹ̀. exactly. kí ni àǹfààní àti àléébù tó rọ̀ mọ́. is it working out? àwọn olùgbaninímọ̀ràn. báwo la ṣe lè ṣe tá a dẹ̀ fi work out because ṣé mo ti mọ̀ bóyá o ga ṣé mo bóyá o ṣe dí. wọ́n máa ya fọ́tò. fọ́tò wọn flitter ńkọ́ flitter máa. obìnrin kan ní nudity ẹ̀ ló ń rìn kiri láìpẹ́ yìí bóyá yẹn sọ fún náà ni pé ok àkútì ìríra. ó dáa kan jẹ́ kí n wo gbogbo fún mi ní statistics ẹ̀. no fún mi ní statistics ẹ. bring the camera down. yes. bọ̀ ṣé o fi ìpọ́kùn yẹn ló gbé síta àbí ó send ẹ̀ sí wrong platform. kò send ẹ̀ sí wrong platform bí yàn kan ló send ẹ̀ sí. you don't understand ó lè jẹ́ wrong platform or wrong person ló send ẹ̀ ọ̀tọ̀ lẹ́ni tó fẹ́ send because kò lè jáde tó fẹ́ send ẹ̀ sí ni ó máa bá gbé ìhòòhò ẹ̀ ó fi ṣẹ̀sìn awérò. lórí church platform. ayé kí a lọ sí sọ pé. lórí church platform mo fẹ́ send igi àtìláwí sí ẹni tó request fún ó kàn send ẹ̀ sórí church platform mi. tó bá ti padà dé àwọn àti àlejò wa ni lórí church platform. bó ṣe lọ lẹ́tọ̀ à ń padà bọ̀.
bó ṣe ń lọ náà ni ètò ẹ ṣe ń gan ni pé ẹ wà níkàlẹ̀ pẹ̀lú wa ìgbà tí èmi àti Tèmítọ́pẹ́ tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan à ń sọ̀rọ̀ nípa BCOS eléyìí tó wọ́pọ̀ nínú ìgbéyàwó tó fi di wípé baby mamas ó pọ̀ nígboro tó fi di pé single mothers ó pọ̀ nígboro débi pé ìyàwó ń lu ọkọ pa ọkọ ń lu ìyàwó pa ibo la fi ìfẹ́ àárọ̀ ọjọ́ wa sí kí ló ṣẹlẹ̀ kí ni àwọn ṣé àti má ṣe tó lè mú kí ìgbéyàwó kó kan ìgbéyàwó aládùn kó kan láàrin àwọn tó kàwé tí òye ayé yé kán dẹ̀ di ajá kán di eku àtolóńgbò mọ́ra wọn lọ́wọ́ nínú ilé. Ìdí rẹ̀ tó lóòótọ́ sọ wípé bó ṣe ń lọ lọ́sàn-án yìí ẹ jẹ́ ká wo ìbánidọ́rẹ̀ẹ́ lórí ẹ̀rọ ìkànnì ayélujára eléyìí tí àwọn èèyàn tún ń ká ṣàǹsìn tó dàbẹ̀ ni pé ibẹ̀ ló dàbẹ̀ ni meeting point táwọn èèyàn ti ń rí ọkọ àtìyàwó ṣàǹfààní wà ń bẹ̀ táǹfààní bá wà ń bẹ̀ kí ni àwọn nǹkan tó yẹ ká ṣe tí irúfẹ́ ọ̀rẹ́ bẹ́ẹ̀ tá a fi bá ní kalẹ̀ tí àléébù bá wà ń bẹ̀ kí ni àwọn àléébù tó wà ń bẹ̀ kí dẹ̀ la lè ṣe láti lè má jẹ́ kí àwọn àléébù yìí kó wá sí ìmúṣẹ eléyìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè míì òun náà ni ohun tí a fẹ́ máa tàkùtù ọ̀rọ̀ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ẹ jẹ́ kí Tèmítọ́pẹ́ kó máa kí àlejò wa káàbọ̀. ẹ kì í máa kí arábìnrin Kẹ́mi Ọ̀ṣìyẹmí Cole. She is a relationship coach, marriage counselor, and she's also into women empowerment. Mrs. Cole. Yes, ma'am. We said is the in thing, and it's very, very new. Social media dating. Is it new to us? Well, kò fi bẹ́ẹ̀ new náà. Ó ti wà tipẹ́. Ó ti wà tipẹ́ díẹ̀ kì í ṣe bí new bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Ó ṣe kí ó ṣe tó àwọn ọdún mélòó kan sìn so kò really kò new. Kò new but kò new jù. So what can you say about it? Ojú wo lẹ fi wò? Online dating. Yes. Exactly. Ìbánidọ́rẹ̀ẹ́ lórí ẹ̀rọ ìkànnì ayélujára. Well, opinion tèmi o. Okay. Ó ń work fáwọn kan. But percentage. Disadvantages tó wà ńbẹ̀ gẹ́gẹ́ bí èmi ṣe rí o, ó pọ̀ ju advantages lọ. Okay, that's it. Ìkíní, òun ni wípé gbogbo àwọn tó ń gbáyàn sìn romance scam tó máa sọ pé tó máa lọ lo picture ẹnìkan ọkùnrin tó máa lo picture obìnrin tó máa sọ wípé obìnrin lòun tó máa fẹ́ fi gbowó lọ́wọ́ ẹnìkan ó ti pọ̀ nísìn and nǹkan tó ń tibẹ̀ jáde kì í ṣe nǹkan tó dáa láìpẹ́ yìí la kà nípa ọmọ 16 years old kan in fact kò pé 1 month nísìn ọmọ 16 years old kan ní ìlú America tó commit suicide. Exactly. Ó para ẹ̀ nítorí lórí romance scam yìí àwọn kan wọ́n dẹ̀ gbà tán bá dẹ̀ trace wá sí Nàìjíríà àwọn kan wọ́n pretend láti jẹ́ obìnrin wọ́n bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ ó dẹ̀ ṣe kíni òun náà like obìnrin yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní exchange kíní gbà tó ti lè yẹ exchange kíní tán wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ọkùnrin ni wọ́n bẹ̀rẹ̀ sí ní blackmail ẹ̀ ẹ̀mọ̀rún nǹkan bẹ́ẹ̀ yẹn so ìkan nìyẹn ẹ máa notice pé àwọn predators àwọn mímọ̀ Yorùbá predators àwọn ibẹ̀ ni wọ́n pọ̀ sí ọmọ kan tí wọ́n pa ní Ìlọrin mo ti gbàgbé orúkọ ẹ̀ tí àáfà kan pa social media náà ló ti pàdé wọ́n á máa bára wọn sọ̀rọ̀ òní so àwọn díẹ̀ wà tẹ́ pé wọ́n pàdé ọkọ wọn lórí social media ó work fún but èyí tó pọ̀ jù òun ni èyí tẹ́ pé wọ́n fi ń ṣe nǹkan burúkú wọ́n fi ń ṣe nǹkan burúkú. Ibo la fi pé a ti lè meet couple wa. Bí irú àwọn bolẹ̀ fipò jẹ́ èjẹ̀ ibikíbi tí èèyàn tó ti ń pàdé ara wọn kò bá jọjà kò bá jẹ́ party kò bá jẹ́ church kò bá jẹ́ mosque ibikíbi tí àwọn ènìyàn tó ti ń pàdé ara èèyàn ti lè meet. Even social media. Social media náà wọ́n pàdé ara wọn bẹ́ẹ̀ náà. Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé but
nǹkan tó ti social media jáde búburú bẹ́ẹ̀ ó pọ̀ ju dídà bẹ́ẹ̀ lọ. Okay, if you want to go on social media to look for bóyá ọkọ ni o àbí ìyàwó ọ̀rẹ́, you know, from friendship to, so how do we go about it? There are dating sites on social media now. Exactly. The media Àwọn wants tó to match make. through Kiloruke I can get. How do we do it? ṣe gbogbo ìtẹ́pẹ̀yẹ tẹ́ka yìí náà most of it náà wọ́n fi ń gbáyàn ni. èmi ò kí ń sọ̀rọ̀ láì máa ti test nǹkan láì ní evidence. ṣe gbogbo dating apps tó ń sọ yìí onígbà kan èmi náà lọ join nìkan pé kí tiẹ̀ ní kémi náà tọpinpin kí n wo pé kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀. ìfojú ló ń jẹ. nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ẹ ti kọ́ pé most of the people there àwọn tẹ́ pé wọ́n fẹ́ gbáyàn ni because láìpẹ́ tẹ́ pé tí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ díẹ̀ wọ́n fẹ́ gba nọ́mbà ẹ̀ tó bá fẹ́ gba nọ́mbà ẹ̀ wọ́n á ti sọ pé kó wá pàdé àwọn níbi kan wọ́n dẹ̀ fẹ́ máa gbowó ni wọ́n á ti sọ pé kinní kan wọ́n á ti sọ pé kinní so nǹkan tí mo mọ̀ dating apps bí àwọn kan ó true o but èmi àwọn experiences mo ní ìgbà yẹn mo join láti fi tọpinpin ní òkè pé mo nídìí èmi ò nídìí èèyàn so but àwọn gbogbo nǹkan tí mo rí níbẹ̀ ó reinforce belief mi wípé social media dating búburú tó wà níbẹ̀ ó dáa ju dídá tó wà níbẹ̀ lọ. àwọn dídá wo ló wà níbẹ̀? Because dídá tó wà níbẹ̀ náà ni pé ṣe bí wọ́n ní àwọn kan ń sìn wọ́n pàdé mo ṣàmà ń kà nípa àwọn kan tó yẹ pé wọ́n níbẹ̀ ni wọ́n ti pàdé ọkọ àwọn wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní so àwọn díẹ̀ náà wọ́n pàdé àwọn kan wọn àbí pàdé ìyá wọn níbẹ̀. Then pípé èèyàn fẹ́ ṣe ọ̀rẹ́ pípé o fẹ́ ní ọ̀rẹ́ tí ẹ pé tí o ń ṣe ní community ẹ àbí ní ìlú ẹ ní through social media o lè ní ọ̀rẹ́ l'Amẹ́ríkà o lè ní ọ̀rẹ́ ní everywhere in the world so advantage kan tó wà níbẹ̀ nìyẹn but gẹ́gẹ́ bí mi ṣe ń sọ búburú tó wà nínú online dating ó pọ̀ ju. Okay, what of àwọn tó matchmake those matchmaking platform yẹn kọ́. ṣẹ́rí matchmaking yẹn ẹ jẹ́ ká consider scenario yìí pé àwọn tiẹ̀ matchmake pé o pàdé ọkọ ẹ ọ̀pọ̀lọpọ̀ ní wa ló ti lọ́kọ ló ti níyàwó pé wọn tiẹ̀ matchmake ẹ pé ẹnìkan tó o tiẹ̀ mọ̀ rí pé o pàdé ọkọ ẹ ìwọ àtọkọ ẹ ẹjọ́ nífẹ̀ẹ́ ara yín ẹjọ́ nífẹ̀ẹ́ ara yín ẹjọ́ jáde ẹjọ́ ṣe courtship fún a number of years. marriage ò work. not to talk of fún ẹ̀yin tẹ̀mọ̀ra yín ni ẹ tẹ́ pé ẹ ní experience ara yín káṣá máa sọ wípé ẹnìkan tẹ́ pé wọ́n á mú he àti bí tẹ́ pé wọ́n tiẹ̀ mọ́ra wọ́n tó yẹ pé èèyàn tó tóbi tó ga ló fẹ́ wọ́n á lọ fún ẹlẹ́yàn tó yóò lómi lára tó rí kúkú. ó wá jọ wọ́n pọ̀ ó wá ní pé kí wọ́n máa matchmaking yẹn kò ń work. But now ó lè work láyé ìgbà àwọn parents wa I mean not even parents wa àwọn màmá bàbá wa nípa àwọn matchmaking àbí matchmaking ìgbà yẹn tó bá rí wọ́n fọmọdọ́ rẹ̀ ok mo láì ọ̀rẹ́ ni wá jẹ́ kí ọmọ wa kó fẹ́ra wa but ìyẹn nǹkan tí wọ́n mọ̀ ni kò strange sí wọn but with the benefits of enlightenment education exposure matchmaking ẹ pé ẹni sẹ pé wọn ò mọra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ń sábà work àwọn tí wọ́n dàbẹ̀ pé wọ́n ń work tẹ́ bá lọ bèrè ní ọwọ́ àwọn tó wà nínú ìgbéyàwó yẹn ẹ rí pé nǹkan tí wọ́n ń fara tó ń tolerate tó ń fara dà ó pọ̀ so wọ́n á kàn máa fi but at the end of the day àtọkùnrin àtobìnrin they don't get people are not still interacting. You interact through the internet. That is what I'm saying. People, yeah. I'm here now. It become Mugbawa. Me ofo debi bai. Yeah. I go to church. Mo lọ sí events. Mo lọ party. One event. People. So the social media is there, but people are still interacting. So no don't call Nikki. Pàdé lórí. But one thing wrong. Okay, they can still meet on social media. What are the indices to look out for? Exactly. The red flags. Aside from red flag. Àti red flag ni o, àti white flag ni o, àti blue flag. So what should we look out for? Okay. Sherry. If they want to make use of that platform. Because àwọn míì wà tó ṣe pé iṣẹ́ wọn jẹ́ kán jáde o. Wọn ní social life o. Iṣẹ́ wọn yẹn náà ṣe bí àwọn èèyàn náà mix pẹ̀lú níbi iṣẹ́. Ẹlòmíì lè má fẹ́ date níbi iṣẹ́ náà. It's not about iṣẹ́ gan kò tẹ́ ń ṣe ọ̀rọ̀ iṣẹ́. People are making use of that avenue láti seek for partners. Exactly. So what should we look out for? People are using it now. It's okay to work because it will guarantee people my work. But the things to look out for. Okay. Sherry, tí ẹ bá ń bá yàn sọ̀rọ̀ lórí social media. Tó yẹ pé ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ fúngbà díẹ̀. Ẹ̀yin náà ó ti ń kánjú pé kó gba nọ́mbà yín.
ẹ ṣọ́ra. So for how long ó yẹ kó máa jọ chat lọ ni. Kó máa jọ chat sọ pé wọn ò mọ́ra wọn so through platform yẹn náà ó yẹ kó fi mọ́ra wọn ní díẹ̀ náà yẹ pé tí máa fi wà comfortable àti exchange numbers. Then tó bá ti wà comfortable àti exchange numbers tó yẹ pé wọ́n á decide pé wọ́n fẹ́ pàdé ara wọn. ìyẹn tó bá yẹ pé ẹ má lọ bára yín ẹ má lọ bára yín kọ́ má lọ bára wọn níbi tí enclosed space àbí nínú ilé àbí níbi tẹ́ pé àwọn méjì nìkan ló máa wà níbẹ̀. Tó bá máa pàdé ara yín for the first couple of meets ẹ jẹ́ kó jẹ́ public place. Torí pé tí ẹ bá lọ pàdé anything lè ti bẹ̀ yọ. So even public place gan pàápàá ṣé kí ni yìí okay ẹ jẹ́ kí n ṣàpèjúwe pé ẹ̀ ń pàdé ara yín ní public place ṣe ẹni tó bá máa kọ́lọ̀ ń ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá a ṣọ́ tẹ́ wá pàdé ara yín gan ní public place ẹni náà lè ní sùúrù pé a fi ẹ lọ́kàn balẹ̀ gbogbo nǹkan tó fẹ́ sọ ó máa gbọ́ gbogbo nǹkan tó fẹ́ gbọ́ ló máa sọ ẹ̀mọ́rún nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ pé wàá kàn wàá rò pò tí réèyàn but the moment tí ẹ bá wà ní tẹ́ bá jọ wà níbì kan náà á strike. So at the end of the day bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mo máa ń sọ mo ní ká ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ gba ayé ìsìn lèmi bẹ̀rẹ̀ sí ní déètì ni ayé ìsìn lẹ́yìn pé mo ṣì wà ní Ṣàngó Òde pé kò sí at least kò sí ọkùnrin kan ní bí ẹ̀rù nǹkan tó ń ṣẹlẹ̀ through social media bó ṣe ń bá mi tó ń sìn wípé kò sí ọkùnrin kan tí mo àfi bí a tẹ̀ máa ṣègbéyàwó tán kí n tó tẹ̀lé anybody lọ síbi anywhere ni nítorí ó ti wá wà rampant pé okay I meet a ṣe ó gbá ó ṣàwò àwọn tá a meet àwọn tí ò pàdé ra wọn gan pàápàá kò ojoojúmọ́ là ń gbọ́ pé physical contact. So social media dating well èmi ò fọwọ́ wọn lọ́wọ́ Ọlọ́run. Mo fọwọ́ so really gba tiẹ̀. mi gba tiẹ̀ mi gba social media dating. A lot of people are using it tó lọ ń dẹ̀ tó ṣàmì sí tó work. Kò lot. It is not a lot. But people came out to talk about it. Yes, a few. Okay, so gidi but èèyàn mọ̀ náà ni. Because èèyàn gidi, why must it be through social media? Ibele mo ti wá fẹ́ rọ́kọ. Ṣé social media? Gbogbo wa ta rí ọkọ. So máa rìn káàkiri lójú títì. Gbogbo wa ta fẹ́ ọkọ àrìn káàkiri lójú títì. Gbogbo ata fẹ́ ọkọ àpàdé ọkọ wa ó lè jẹ́ school ó lè jẹ́ àwọn èèyàn tí kò tún dáa ká tún gbọ́ ọkọ ní onú mọ́tò pé àjọ wọn tó papọ̀ ni. Kò sẹ́ni tó sọ friendship lè bẹ̀rẹ̀ ní anywhere náà ni social media yìí. Anywhere tí social media yẹn danger tó wà ń bẹ́ẹ̀ pọ̀ ni. Ó lè bẹ̀rẹ̀ níbẹ̀ kí pé ó lè kò lè wọ̀ but danger yẹn ó ti pọ̀ jù. wọ́tọ̀ tán bá ń mọra wọn délé tó dẹ̀ rí pé abẹ́rẹ́ wẹ́dà obìnrin ọkùnrin yẹn olókùn dè ńkọ́ tó dẹ̀ jẹ́ pé orí social media náà ti mọ́ra. Tí wọ́n bá mọ́ra wọn délé. Exactly tó mọ àwọn family ẹ̀. Ó ní àwọn díẹ̀díẹ̀ tó ń work fún àwọn ṣe bí a sọ pé ó ń work fún àwọn díẹ̀díẹ̀ tó pé wọ́n pàdé ọkọ wọn wọ́n dẹ̀ fẹ́ra wọn. But probably somebody now go and check. What percentage? Wọ́n lọ bá wọn ṣe background check. Wọ́n tẹ̀ pàdé ra wọ́n mọ́ra wọn wọ́n tẹ̀ wá discover but what percentage? Bóyá 2%. Bóyá 2%. Àwọn tí ò sọ̀rọ̀ síta gan pàápàá àìmọye èèyàn tẹ́ pé kò rọgbọ fún wọn tó pàdé ní social media pé kò rọgbọ fún wọn tí wọ́n ní sọ̀rọ̀ síta àwọn tó sọ̀rọ̀ síta là ní àmọ́. Then most of àwọn tó yẹ pé wọ́n ṣiṣẹ́ burúkú sí social media ni wọ́n ń lò ṣé ẹ̀ notice ni social media ni wọ́n ń lò. We're still talking about social media dating. Yes. Mi mọ̀ bóyá ti gbọ́ nípa àwọn ìyàwó ilé kan. According to them, they said the husband is not giving them joy. So they now seek joy elsewhere. Yes. So they have a social media platform whereby they connect. Ara ẹ̀ nìyẹn. When you get on TikTok nísìnyí, nǹkan tí èèyàn ń gbọ́, it is possible through social media. Ìgbà tí ó sì social media, ẹ wo rate sí àwọn young girls wọ́n sìn, ẹ wo rate of being bastardized social media. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìgbà táwa ń dàgbà. Tó bá ń fẹ́ sugar daddy. Náà fi pamọ́ ni ò ní jẹ́ kí ẹ̀yàn kankan mọ̀. Tó bẹ́ẹ̀ láti sọ pé òun fẹ́ sugar daddy uncle ìgbà táwa ní school uncle ló máa pè uncle. But nísìnyí ìwọ tó bá flaunt ẹ̀ ni. Wọ́n flaunt in fact ìwọ tó bá ṣe ògbọ́n pa ẹ̀. Ìyàwó ilé gan máa rí. Àní níjọ́ kan
ẹnìkan ó send kíní kan sí mi lady kan a young lady ó dẹ̀ gbé sí status ẹ̀ ó ń polówó wípé aṣẹ́wó lòun ó ń polówó pa aṣẹ́wó lòun ní status ẹ̀ wọ́n dẹ̀ ń bá sùn ni ó dẹ̀ fi nọ́mbà ẹ̀ síbẹ̀ òun ni wọ́n ń bá sùn ní status ẹ̀. Yes, òun náà ríra o ó ṣe pé kì í ṣe pé ó lo àwọn pé òun ó lo pọ́n kìíní kan òun ni wọ́n ń bá sùn ó dẹ̀ fi nọ́mbà ẹ̀ síbẹ̀ nísìnyí ẹ rí oríṣiríṣi àwọn obìnrin tẹ́ pé wọ́n á gbé nǹkan tó yẹ kán fi pamọ́ kí náà pé ojú ara tó fi yẹ kán wọ́n á gbé síbẹ̀ wọ́n á fi nọ́mbà wọn síbẹ̀ ìjọ kan mo rí kan tó ń gbá ojú ara pàápàá tó ní kí àpọ̀mọ́ yìí ó dùn ṣé gbogbo nǹkan yẹn social media ni ṣé ó wà tẹ́lẹ̀ kí social media tó dé. torí pé ó ń wá kí lorúkẹ ó ń bára ni ó ń wọ̀ rẹ̀. then social media ẹ̀tàn ti pọ̀ jù níbẹ̀ bí technology gan pàápàá ó èdè ẹ̀tàn ní àìmọye èèyàn tẹ́ pé wàá rí ní social media tó bá máa fojú rí pé kíní wàá rí pé ó ti yàtọ̀. tí AI tiẹ̀ ti dé wọ́n ń pè ní filter wọ́n á ní wọ́n filter AI nǹkan. wọ́n á ní filter AI. of course ẹ wo AI but Facebook kò jẹ́ kí wọ́n lo filter mọ́ sí so àṣírí ìwé òbò lórí Facebook mọ́. wàá fi rí èèyàn kan wá pé ó ti pàdé madam Tọ́pẹ́ mo mà láìkí kíní kan ẹ jẹ́ ká pàdé nígbà tó bá pàdé ẹnì kan ò ní mọ̀ pé ṣẹ́ni yìí ni. ẹ jẹ́ ká délé agbára à ń padà bọ̀ afẹ́ ìpolówó ọjà. When malaria knocks you down, you can be sure parasites are having a party in your system. Welcome to our new kingdom, guys! Comel and malaria. Coleman! Attacking the parasite army directly to give you express relief and get you back on your feet effectively. Comel on. Malaria gone. My day was draining. Everything was just off. I just knew my faves were both going through the most. That's JAY to the DEN, content creator extraordinaire. Sorry fans, is ours today. And that's the savvy girl, Zoe, the best Afrobeat DJ ever. And see as my guys came through, sharing a Coke with my OGs. Who will you share a Coke with? ẹ káàbọ̀ padà sórí ètò bó ṣe lọ ìbánidọ́rẹ̀ẹ́ lórí ìkànnì ayélujára arábìnrin Kẹ́mi Òṣìyẹmíkò àwọn náà ni àlejò wa. While we went on break à ń sọ nǹkan pé ṣé ibi tá a ti pàdé níṣe pẹ̀lú success marriage wa. kò ní ṣe. kọ́sà àwọn míì tó ń pàdé church tó ń jẹ́ church member sí marriage yẹn ò òdo àmì tí ò wọ́ọ̀kù. kò ń ṣe ibi tá a ti pàdé kò determine success ìgbéyàwó. What determines it? kì í ṣe ibi tá a ti pàdé kò determine success ìgbéyàwó. But pé ẹ pàdé physically ẹ interact ẹ mọ̀ra yín díẹ̀ ó reduce the percentage of danger tó wà exposed sí. Okay. Because physical contact. Yes. Àwọn predators àwọn tó yẹ pé iṣẹ́ burúkú ni wọ́n ní àwọn oníṣẹ́ láabi. a lot of them social media ni wọ́n ń lò. Okay, ẹ jẹ́ ká wá wò. So like you are saying now wípé disadvantage tó wà lórí dating online ó pọ̀ ju advantage tó wà ń bẹ lọ. What are the precautions tó yẹ kí a take kábà tẹ̀ wá sọ pé òkè o kò tẹ̀ wá di kan rán dídá o mo fẹ́ date ọ̀ tí mo meet lórí social media. òun náà ni mo ti ń sọ lọ́tẹ́tẹ́ wípé o ò ní jẹ́ kí ara yẹ pé kò bẹ̀rẹ̀ sí ní information tí ò yẹ kó fún pé ok o meet ẹni báyìí mo ti like ẹ mọ̀ pé àwọn olómi ara ti máa yá wọn mo like ẹ kíní kan o ti ń retí so gbogbo information tí ò yẹ kó fún ẹni tó yẹ pé o ṣẹ̀ṣẹ̀ pàdé o ti sáré dà sílẹ̀ for like how many months yẹn ló yẹ ká keep àwọn information yẹn. ó vary from different people but tí wọ́n bá ti wà comfortable at least fún ní a little time tó yẹ pé o máa fi wà ara ẹ máa fi balẹ̀ pé ẹni yìí then mo sọ tẹ́tẹ́ mo ní má tẹ̀lé ẹni yẹn lọ sẹ́ni wíà tí ẹ pé ẹ̀yin méjì nìkan lè máa wà níbẹ̀
then ó ní àwọn kankan tí ẹni yẹn máa béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ pé wàá ti mọ̀ wípé ẹni yìí kí ló tó kí ni àwọn ìbéèrè yìí kí ló ìbéèrè tó irú ó fẹ́ ẹ mọ̀ ó lè rọra máa sọ but your financial situation. ṣé kò yẹ kó mọ̀ ni. kò yẹ kó báwo ni kò ṣe ní. ó ní ṣẹ́rí gbogbo nǹkan ló ní level. okay tí wọ́n lọ fẹ́ rí ability sílé. gbogbo nǹkan ló. tí mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé tí mo dẹ̀ sọ fún pé ọkàn mi mo ti ń ṣiṣẹ́ does it need to know where you work. kò tó bá sọ fún mi sí pé BCOS ẹ ti ń ṣiṣẹ́ ṣé mo mọ bẹ ṣe tó financially. Good. Do you know the reason why that question is very, very important? I'm not talking about where you work. I'm talking about your financial. It determines because if I know where you work, I would be able to know we pay okay only financial freedom. Of course. One, LKG on liability. Then again, that's a pointer to tell me we pay okay. Let me look for somebody to find out more about that person. Nǹkan tí mo sọ kọ́ ni wípé don't tell him where you work or don't tell her where you work. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Only your financial situation bó ṣe tó bó ṣe mọ. Okay. Financially you can't divulge. Tí mo dẹ̀ sọ fún pé where do you work? Oil company mo ti ń ṣiṣẹ́. Mi sọ pé kẹ́ má ibi pé èèyàn ń sọ ibi tí èèyàn sì ń ṣiṣẹ́ ìyẹn kọ́ ni mo sọ. True that ó lè guess kó kàn forí calculate pé báyìí náà ni mo wà. Okay, tẹ́ bá ṣe ní oil company báyìí pé security ni ẹni ọ̀hún ní oil company kan. Àbí cleaner. Àbójẹ́ ilé epo pupa. Àbí ilé epo àbí. Ṣé oil company ní ilé epo pupa? Yes. Pé èèyàn ń ṣiṣẹ́ níbì kan. Èèyàn ń ṣiṣẹ́ níbí tó jẹ́ security man now tó jẹ́ cleaner tó jẹ́ kinní. But telling me okay telling somebody pé ibi báyìí mo ti ń ṣiṣẹ́. Yes. Ọmọ yẹn civil servant ń gbà. No. But what? Ẹni pé by telling someone ibi tó ti ń ṣiṣẹ́ ẹni náà kò ní mọ bí o ṣe tó bó ṣe mọ financially. It's not just by telling the person where you work. But it's a pointer. It's a pointer to what? That you are comfortable with. What? Sherry, tí kò wá parọ́ pé as ọ̀nà personality ni. Ẹ máa gbọ́. Sherry, decently gan pàápàá. When you go on a first date or a few dates, there are questions that you should not divulge. Exactly, kí ni àwọn etiquette tó yẹ ká tiẹ̀. You understand? What are the questions? Okay, where do you where to answer? Yes, where I want general questions. Like okay, like where do you work is part of it. Okay. But what am I so we pay? Okay, I'm the GM somewhere. I'm the Kinikon. You see, you are getting to know someone. When you are getting to know someone, on study any no. You cannot. To ban so ogungbere lo because more inu eni no. Okay, Mrs. Ho. Te ban relate over time lo ma mo inu eni no. So ko to mo inu eni no ko ti bi to ki mu gbogbo nǹkan ko ti so ko ti ma gbere le lọ́wọ́ ìyẹn gan léwu. Ṣé yóò farapamọ́ bẹ́ẹ̀ yẹn? Farapamọ́ kọ́. It is normal. Kì í ṣe pé ìjọ tó bá pàdé yàn or the first few dates ló máa mọ̀ yàn. Even àwọn tó wà nínú ìgbéyàwó gan pàápàá wọn ò tẹ̀ tún every day ni wọ́n mọra sí. So o ò lè mọ̀ yàn tán. So give yourself time. Ìyẹn wà very important. Okay, tó bá sọ pé òun ṣiṣẹ́ ní BCOS tí mo wá lọ get to know later pé tèmi dẹ̀ ti feel pé she's working with BCOS. Definitely. Ọ̀nà personality ló máa jẹ́. Àbí kó jẹ́ couple IT. Kí ìyẹn kọ́ kó lọ jẹ́ couple àbí IT. Whatever tí ò bá jẹ́. Ó ti parọ́ fún mi now. Ṣé ìgbà tó ń ṣiṣẹ́ ní BCOS ṣé BCOS kan ló ti ń ṣiṣẹ́ ni? Ìgbà tó ń serve yẹn ṣé kìí ṣe BCOS tó ti ń ṣiṣẹ́ ni? Ibẹ̀ ni. So kò parọ́. As what? Ṣé tó bá kúrò as what yẹn ni kíní as what the. Ẹni tó ti ṣiṣẹ́ gangan tó ti gba salary lèmi fẹ́ kò ń ṣe ẹni tó ṣe IT tí a parí.